olólùfẹ́ Agogo Ayọ̀ àti kí káàbọ̀ sábàlá ìròyìn lórí ètò Agogo Ayọ̀ fún tòní. Èmi ni Olúwaṣèyí Ògúnlẹ́yẹ. Ẹ gbọ́ kókó oníròyìn tí a ní fún yín. Adẹ́rìn-pòṣónú ṣí ilé ìgbafẹ́ tuntun sílùú Èkó. Peace Anyam Osigwe fi ipò ọ̀gá àgbà AMA sílẹ̀. Mbọ́ Gamata ṣetán láti ṣe àgbékalẹ̀ eré sinimá rẹ̀ àkọ́kọ́ gẹ́gẹ́ bí alákòóso. Ẹ wá nǹkan fìdílé kájípẹ́dùn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìràwọ̀ adẹ́rìn-pòṣónú lórílẹ̀‐èdè Nàìjíríà Ayọ̀ Mákùn tí gbogbo ènìyàn mọ̀ sí AY tó ti fi ìyá kan kún fìlà rẹ̀ gẹ́gẹ́ bí onílé iṣẹ́ àdáni. Gẹ́gẹ́ bí ìlú Èkó ṣe ti ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ pẹ̀lú ilé ìgbafẹ́ tuntun tó gbilẹ̀ dáadáa ní Quillox tí Shina Peller dá sílẹ̀, AY náà ti ń gbáradì láti ṣí ilé ìgbafẹ́ tirẹ̀ náà eléyìí tó pè ní MVP Lagos fún àwọn ọmọ ìlú Èkó. Ilé ìgbafẹ́ yìí tó wà ní agbègbè Lẹ́kì jẹ́ ilé ìgbafẹ́ tí yóò tún ìtumọ̀ fàájì ṣe fún àwọn ará ìlú náà. MVP jẹ́ ilé ìgbafẹ́ tí kò fààyè gba sìgá mímu, tí yóò ní abala tí wọ́n ti ń ta oúnjẹ àti abala tí wọ́n ti ń ta ọtí ní ìsọ̀rí ìsọ̀rí. Lẹ́lọ́lọ́ yìí ni ọ̀gá àgbà African Movie Academy Awards AMA Peace Anyam Osigwe ṣe ìkéde láti fi ipò náà sílẹ̀. Ọ̀gá àgbà àná náà yóò wá di ipò tuntun mú gẹ́gẹ́ bí olùdásílẹ̀ àti alága obìnrin. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní àsìkò ti tó fún òun láti ṣiṣẹ́ lórí ọrọ̀ ajé ilé-iṣẹ́ tó múnádóko jùlọ nílẹ̀ Áfíríkà. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó fi hàn wípé ìfọkàntán, ìfaradà, agbára káká àti ìgbàgbọ́ ló ti ràn àwọn lọ́wọ́ láti ṣe àwọn ayẹyẹ AMA bó tilẹ̀ jẹ́ wípé àwọn rí ọ̀pọ̀lọpọ̀ ìṣòro nípa ti owó àti àtìlẹ́yìn tó kojú wọn, ṣùgbọ́n tó jẹ́ wípé AMA sì dúró digbidigbi lẹ́yìn ọdún 10. Ó wáá fi ẹ̀mí ìmoore hàn fún ìrìn àjò náà, ó sì fi hàn wípé àdúrà àti ìdùnnú òun ni yóò jẹ́ táwọn bá lè parí iṣẹ́ lórí ètò ìdáwó fún eré sinimá nílẹ̀ Áfíríkà ìyẹn African Film Fund. Òṣèrébìnrin iléeṣẹ́ Nollywood Mbọ́ Gamata ti ṣetán láti tọ ọ̀nà tuntun gẹ́gẹ́ bí alákòóso eré nínú eré sinimá Darima's Dilemma. Wọ́n ṣe ìfilọ́lẹ̀ àkọ́kọ́ fún eré sinimá náà nínú oṣù kẹfà ọdún yìí ní gbọ̀ngàn ńlá Civic Center tó wà ní òpópónà Oxumba Mbadiwe. Lancelot Immersion ló darí eré sinimá yìí, ó ṣe àfihàn Mojeed Michael, Ake Ogbonna, Diana Yekini àtàwọn yòókù. Eré sinimá náà sọ ìtàn nípa ọ̀dọ́bìnrin kan Darima tó ní ìgbéyàwó gidi pẹ̀lú ọkọ rẹ̀ ṣùgbọ́n tó fi àṣírí kan pamọ́ eléyìí tó da ìgbéyàwó yìí rú. Mbọ́ Gamata jẹ́ ìyàwó àná fún adarí eré tó ti gba ọ̀pọ̀lọpọ̀ àmì ẹ̀yẹ Nìjẹ́ta Amata, ó sì kópa nínú àwọn eré sinimá tó múnádóko bíi Black November, Forgetting June, Reloaded, Wheel of Change àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí ni òpin ìròyìn fún tòní, ẹ tún gbọ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Adẹ́rìn-pòṣónú ṣí ilé ìgbafẹ́ tuntun sílùú Èkó. Peace Anyam Osigwe fi ipò ọ̀gá àgbà AMA sílẹ̀. Mbọ́ Gamata ṣetán láti ṣe àgbékalẹ̀ eré sinimá rẹ̀ àkọ́kọ́ gẹ́gẹ́ bí alákòóso. Àwa ìjùmọ̀ lọ lórí abala ìròyìn lórí ètò Agogo Ayọ̀ fún tòní. Ètò ṣì ń tẹ̀síwájú.